sí Abẹ́ṣùpẹ̀. Good evening, sir. ẹ̀yin ọlá mi ọmọ mi dáadáa bó ni o ó mà tòjọ́ mẹ́ta ọmọ ta lélẹ́yìí o. Rẹ́mi ni ó ṣẹ̀ṣẹ̀ kó dé àdúgbò wa ni ọ̀rọ̀ èmi àti ẹ̀dẹ̀ yẹra wa dáadáa ó ti máa ń gbọ́rọ̀ yín ó wá sọ pé ò fẹ́ mọ̀ yín. èmi náà rèé o wọn jù báyìí lọ o orúkọ rẹ ti ń jẹ́ o. Dámiláre. Dámiláre ọmọ bo ni ọ́ o. I'm from Ogun State. èmi ò mà gbé èbó. Ọmọ ìpínlẹ̀ Ògùn ni mí, sà. Yorùbá rẹ̀ ṣe wáyé tíkọ́tíkọ́ lẹ́nu báyìí o. ọmọ Yorùbá iná wọ́n sì wá ṣe èbò lẹ́nu. Díẹ̀díẹ̀ ni Yorùbá tí mo gbọ́, sà. ṣé náà yù ó bí àṣàwé léèbò ó ló ń sọ Yorùbá kátàkátà báyìí. ọ̀dà òṣìṣẹ́ yìí kú o. báyìí délé á sọ fún bàbá rẹ̀ kí ó yọjú sí mi. wọ́n sì pẹ́ mẹ́rìndínlógún fún ọ àti àṣejẹ. bọ́bá ilé ìjàṣejẹ tó sì pẹ́ ọ̀hún tán. ọgbọ̀n yóò bàjú jẹ́ ẹ̀fọ́dúnjọlọ àti jẹ́ òfàgúnwà. Yorùbá rẹ yóò jinlẹ̀ ju ti Peter Fatomilola lọ pẹ̀lú Adébáyọ̀ Fálétí. kọ́lọ́hún ó fọ̀hún kẹ́ni rere o. ọgbọ̀n yóò bà tó ṣe pé wọ́n dùn ọ́ lóye pòfẹ́sọ̀. kò jẹ́ bó ṣe jẹ́ o. Ẹniọlá mi bó ní gbogbo rẹ̀ o.